صلاتي أحمد غوثول أنا ما أهل شمائل زيلوني نظر محمد بجودي أهل شمائل زيلوني نظر محمد بيوني يا للصفا والعرفان أهل الدياني سماني أهل القريب سماني سلوني بآل الجيلان بأحمد شيخ صلاتي زكيا بذات لززاتي زكيا بغير العانات إلهي بسيد الجيلان ماذا لقلبي لبيك ماذا لقلبي لبيك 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 سعديك تزم شواقي البرواك صنع جسم رحماني يا حيا صلاتي خادمكم يا حيا صلاتي خادمكم بخاري صلاتي خادمكم أمير الجيش خادمكم من مشربكم من مذهبكم ناوي سواي بيناتكم دوام بسيد لا إله إلا الله الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل إن صلاتي ونسكي وما يحيى وما ماتي لله رب العالمين قل إن صلاتي أدرا وتسليمي ونسكي صلاة قل إن صلاتي ونسكي أكو ياو وما أياحيا وما ماتي سيو سيجا وما أياحيا وما ماتي لله رب العالمين صلاتي وتسليمي أياكم الله وأزكى تحياتي على المصطفى المختار خير البرية صلاتي صلاتي أكو ياو وتسليمي وأزكى تحياتي على المصطفى المختار خير البرية أوي دادا على المصطفى المختار خير البرية الصلاة على النبي الكريم صلى الله عليه وسلم أوا كبنوتي أنيغا يوبو النبي أولي يوبو النبي محمد صلى الله عليه وسلم موري ويبي بويا أوا كجو النبي لولا يي صلى الله عليه وسلم إجوكو يي إجوكو سوفيني ijoko yi ijoko islam ni ayakumullah ki se ijoko party o si da wa loju pe gbogbo ala mo pe islam lo le toju ayakumullah na kasira re pe oba mi oni se mi leru eyin wa mi oni se mi leru eyin Otun fi gara si ani o sadua fun ra re oun fi gara si so po lohun oni se mi leru eyin olohun oni se mi leru eyin o fe ko lohun se o leru eyin gbogbo aga to ba ti ri po wo awon waju re to re eyan nbe iwo ni ko joko nbe in to fi ni deru eyin nu ni ayakumullah
bo ba ro pere ni koni di ko jogun waju leyi ti o ni pariwo ya kumulla waju ta ni ojoko ki se tejo ki si se ti aroye bo ti jogun waju te owo re mejeji si waju olohun gbogbo apata nisin oye wa mo packaging kaluku nisin intin bust die die ka mo pada toro je ya kumulla awon taro wi pe awon na ya o lori pambe won tin pe wa o wo to ba je pambe lowo to fun won number mi tete mo lo yanju are pelu won o si wo fila to da o wo aso to da o wo bata to da o mo nawo to da nita pambe si nda mu wa ko ja won lowo tete lo yanju are pelu won o lo san gbese re o ibi abaye de nisin ko ye a ko ye eni tin ye tele mo gbogbo won to fe kaye mo ye o lo o fe kaye screenshot money the urgent 2k to fe ki asiri re bust so mo araye ase ko ni packaging ni nlo o si normal ke yan lo package big life ni o da o nlo de o lo yawo lo wa won pampe o lo ya 50,000 or 100,000 o wa nawo tan o wa nwo bi afa bi eni ti ma lu jabo fake life le yun gbogbo o to fe ko lohun wa pelu re te owo re mejeji ma je ki ohun eni ti n be legbe re bo ti e mo le wi soke pe allahumma salli allahumma salli pelu ba ti ni ka won yan sumo aju na ase ra won kan tan joko leyin so ro pa ni omo wa ni onirun gbe wole en gbo nje sa ko ma sa be bed kini ka ko la je ta fi ri ba ise to ro pa fonbu ah fonbu ni o to wo ko mo wa lafia ta fi na loku abi alkali yin se to wo mo awon to bi wa ti sunkun eyin waju olohun dakun wi soke dara pe allahumma salli allahumma salli ala sayyidina muhammad ala sayyidina muhammadin wa ala alihi wa ala alihi wa ashabihi wa ashabihi wa sallim wa sallim amira le meta amina odi mini amina odi meji amina ya allah ada ope fun olohun alhamdulillah popo re o ti mo sodo olohun nu ni alhamdulillah wela ni ope re jale pe alhamdulillah irabbil alamin ase ikeike fun o se nla nabi wa muhammad sallallahu alaihi wasallam awon okunrin kila nabi se fun yin sallallahu alaihi wasallam eyo bo anabi awon eyan na yin lowo asi dako anabi eyo bo anabi dada sallallahu alaihi wasallam mo ki baba wa gba baba wa me martaba ni kale sheikhu edaku baba ejoko tori olohun edaku ejoko nbo ma isese wu isese wu fani to wa lori kunle edaku ejoko ba won lo lati ma joko edaku tori olohun edaku eja sese wu wa le meta ko kile dada sheikhu odi mini sheikhu odi meji شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم مفتي مفكي وقوة عن بابا سلام عليكم عن بابا عن بابا عن بابا عن بابا و خليفة ديك سلام عليكم أبا ميوجي أكبر sunnato barko lawon ni olohun naba wi yato baba wa imamu gentu en beyan ba ti roju won yan o re pe won gentu lo to salamu alaykum olohun o jo ma da si fun yin sunnato naba wi yato mo ki awon baba wa ti won joko ni okan mi yan yin mo ki afa wa gba
Afa wa Mama Baba wa Ena milejo Ayatullah Eku nawo Ibi Olorun ni o dade yi ko ni taku sibe Amina Osoro ire ti o sa mi dada fun won ni Amina ya Allah Mo ki baba wa labaika Salamun alaykum Labaika Sunnatun nabawiyatun Golden son of Ilorin Beni abi beko Salamun alaykum Ejebe lana ejebe leni bo ba dola ayini jebe mo Olorun oni gbe bayin Sunnatun nabawiyatun ni ijabatun fahidun ala kulli muslimin ijabatun Fahidun ala kulli muslimin Yo ma da si laye laye ni Salamun alaykum Komanduna Salamun alaykum Komandudu Salamun alaykum Koman Sussex Salamun alaykum Koman Kisuni Sunnatun nabawiyatun Eniwa to da eja ye mo pe loga eja ye mo pe lasaju Sunnatun nabawiyatun Gbogbo omo eleyin ti o ba mo yin ponle wallahi eri ko te wo hun tori pe mo asaju esi mo asaju ponle oba to ni e mo mo te ke mo mo se e tori polohun ti gbe yin ga ke ni bo ni tawon eni waju ti je apara si bo ni ba yin laye sunnatun nabawiyatun baba wa asadu zaman Ida batu Olorun jari yin pe Faridun Olorun je ara won baba pe nle Ida batu Faridun Ela ko je sa mi fa won baba wa nle Ida batu Faridun Baba wa Maulana Muqaddamus Salihin Adama Allahu hayatahu Olorun ki o jari yin pe Amin Albaruko la won ni Olorun Amin Huwal Muqaddamu fa ko kullu khalifatin Wal mukaddamu faqa kulla khalifatin Ijanu esin ki se dede enu adie Ijanu esin ki se dede enu adie Wal mukaddamu faqa kulla khalifatin Khalifa ti po kaakiri khalifa lagbaja khalifa tamodo khalifa ti dipio water nisin Wal mukaddamu khalifa ti di meji ten kobo ma lo wa o tori ko daliva ko ro pe mukaddamu to ju khalifa ni baba yin lo ni o wali mukaddamu faqa kullu khalifatin bi sa'yi wallahi duna bayl ya rabbana ya khaliqal kawnaid faghfir li masalatin Uwali mukaddam Baba mukaddam salih Faqa kullu khalifatin Be ba gbe mu eje mo Uwali mukaddam Wallahi faqa kullu khalifatin Won ti e bi da Bi sa'yi Wallahi won ti da Wallahi duna raibi Ya rabbana Khaliqalkaunaini Asituma yan kan la Waghfirlihim masala ti fil haramain dada ni kan mayan pele eseun dada ni kan si mayan kan labuku oba to fi se baba fun wa titi de ni baba na le nje fun wa ya kumu oba dola olomo ja wa yin ti lai lai amin bo ki gbogbo awon baba baba afa wa ri dunu oni buru fun yin lai lai amin e ku se kaakiri ori social media Eyi ta n se ta n post ehun even haye fe ni tin se ko le mo pe eyan ma n se daada ni Allah en se en nu awon eyan ninu awon ti o nile en so won do nile awon ti won ni ese t'Olorun gbese lowo won egbe wi ti afun won inu ta won na n do pe awon na n gun won ma jip eya kumulla won se tu bere mo sara si kan laipe yi ni oba mi o ba n duo ti yin Adako e sami fun won daada. Amen. Albaruko la won ni Olorun. Amen. Moki al abqori. Al abqori. Omo ropon ni ojo baba re. Baba re owo. Wallahi. Owe ta pa fe nikan jo ninu. Wi pe baba wo owo.
epo na baba wa ro ipo ta wa lawon to bi wa o ba si gboye ko gboye ko ya si wo ni tawon baba re se le iwo na lo fe pile aje ija fa nle yin eyi to mo ara mu mi dede kun re jeje to mo bo wa o tun se rile gbele gbe fa won to je si pe iran di ran wa fa ni won mo ra je o pare problem ti enu ala abukori oni buru fun yin lai lai amen ejo baba yan yan ijoba government ejo baba yan yan daada daada eyin o ri pe ato baba yan mu eri ibu oni ba yin lai lai amen albaruko la awon eni olohun amen mo ki gbogbo eyin rijal mo ki gbogbo eyin rijal laye johun lo le nte lafa laye tan lo lo nisin awon olopa gidi awon sars gidi awon mopo gidi awon bouncer gidi ni won te lawa afa nisin ayakumula ti won kilion of awon afa laye johun ni won ma da so sawa afa lorun e wo ba afa ti dunri ta dunwo alhamdulillah kare awon benin tan ni to awon o fe yin lana yin le fi afa koda awon mi fe le kuro nle oko won nisin pe awon fe fi afa nibi ti aye awon yawo afa dun de gbogbo wa patapata ni se ribu lai lai amen mo ki gbogbo iya wa mo ki gbogbo ani kiki islam assalamu alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh alkali oni buru fun lai lai amen en to le ayaja alkali talkali o fi nawo fun o okewu to nituma ni o allah okewu to nituma ni o ko si bo se le ran to ah eyan tin ran yan se o dun eni tin ran yan se le ran un ni ah ah eni tin vidun nu gbo lowo eni so possible ko ma tan ni alkali ti gbon ta yo ko lo fe tan ko ni buru fun yin lai lai amen mo wa ki afa wa al asadi adama la wa hayatahu ela ko je wi dada adama la wa hayatahu mo joko ti afa nisin lenu gba ti mo de won wa nsoro abu won fun mi wi pe bayi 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 ni won ti je ayakumulla le kan na ni mo nso fun Abdul Ghafari ayakumulla wi pe bi joko ba ti ri ni ma juwe nta so nbe akiwamakumulla mo ri pe afa wa al asadi ela ku tori olohun gbogbo wa ise kan ki dede se olohun oba yeso olore ofe aladipele esan ni allah ekun ta won baba yin sun ohun lo derin fun yin leni alhamdulillah aisun ta won baba yi se ohun lo dola fun yin leni alhamdulillah ifaragbo le awon baba yi ninu ile shehu won ohun ni ntoka wi pe ase bi won ba tun se ju bi won tin se yi lo yo ma da ju bo ti da yi lo na ni insha allah mo ri wi pe daada baba na olohun oba nta esan re fun yin alhamdulillah olohun pe esan re fun yin ela ku gbogbo wa e ja lo bere nta won to bi wa nse e ja lo bere wi pe ije won ni daada kan ti won nse to ba lo fe fara wi ala asadi nisin o ri ko se ra re lese ko riru wa nisin ko lo fe fara we wa ni kan ma fi ore rin ni 13 years ni ti ami tuku ati ja lenu omu to ti faye le odun kanu ni ti baba mi na ti ku olohun wa sore o wa so pa awon moyo mo ara re wallahi won egba visa kan to la likiyama won fa o soro le kan na ni allah ala asadi baba yin lo ra e ni kale fun yin ala inna awliya allah ba so pe bushiraka ya abudallati fil asadi le hafu lati tasawu fil ikidami le hafu lati tasawu fil ikidami bushiraka bushiraka ya abudallati fil
hazardi. Aba wa le hazardi mo ba e da ko e joko dada be ti joko nu picture hun e joko ke feyin ti dada o si ma kaya abe wa da joko bi eleyin ni abudallati fil hazardi le hafulati tasawu fele ikidami le hafulati tasawu fele ikidami aba wa le hazardi so fun mi pe baba to bi awon muridi ni loro baba wa gba lerugu bushira kaya abudallati fil azadi won ti wa nbe nisin aba ni won ti bi awon ti won tin se muridi loro baba wa erugu bushira kaya abudallati fil azadi li hafulati tasawu fil ikdami li hafulati tasawu fil ikdami ajeta ba kun si ena awon si ena to yanju tegun lohun ah ase die ni ninu ore ti tun bo wa fun yin bo se ka kaya abudallati fil azadi to alazadi ni si ena bawo kon bodu obele yun abudallati fil azadi e jo gbogbo wo to ti ra moto to n so wi pe kan waye ni won ba rara mo ba rara mo ba so yun eni ba laye ni mo so pe e ma ye yin ni binti bo se ka kaya ni moto ni gaga oni kan ma ye abudallati fil azadi li hafulati tasawu fil ikdami anguma to n pe pangolo ko to lenu pon mo ko ni gbe odun anguma to da oni pangolo langun iwo to rin giri o n pa ni ti nguma to ni pangolo won fo so lopolo re ni bushira kaya abudallati fil azadi eni banku moto lo leto ati pe moto ni pangolo iwo ri moto kun o n pe moto ni pangolo o ni ni kankan kun to fi ku ni bushira kaya abudallati fil azadi li hafulati tasawu fil ikdami hafulati tasawu fil ikdami kani awon eyan won afa mo ga won mo abudallati fil azadi kani awon eyan won mo sewu won mo bushira kaya abudallati fil azadi eni o fi enu jije mumu han won gbe oleyin tan o si tun gi eni hun je wallahi o bo ba ni je eyan tele o pada ri peyin na lo ti pada mo bara bushira kaya abudallati fil azadi la hafulati tasawu fil ikdami la hafulati tasawu fil la fundo funka la fundo funka adira la fundo funka daiba ya azadi wazidi takulada gibe salami wazidi takulada gibe salami laya nabi suleiman la fundo funka adapo ewi alayhi salatu wa salam unada alayhi salatu wa salam ti gbogbo awa ta loga ti gbogbo awa ta nisewu ti gbogbo awa ta lasaju ta fi mo wi pe ta yo fi mo jaye bo ba laso bi agba o le laki sa bi agba la fundo funka ti ma ri bayi fun yin alhasadi wallahi suma billahi o se se bere ni awon to bi yin pari e waju olohun la fundo funka daima ya azadi wazidi takulada gibe salami wazidi takulada gibe salami gbogbo alamo ba nabi suleiman ti ri gbogbo alamo pe olola ni gbogbo alamo bọlọhun ti ni o to okan nu awon omo ki wa nabi suleiman salatu wassalam o wa lo ba nabi suleiman e dakun e fun wa ni nte nlo be ti ri e je ka wa na ri be elomi isin mi lo kojo sile ko ni izi ninu Allah photocopy le lomi kojo sile in tin je ijasiri o ni tori pe won fun won ni izi ni re awon to bi yin o bere je yan lodo awon baba awon erugu ni la fundo funka
awon si won kan si lohun lo lara won ni olohun na wan deyin na lohun olohun wan si lohun lo lara teyin na la fun da fuka daima ya azadi wazidita kun ladagi bi salame wazidita kun ladagi bi la yantayi khayru ka bayna nasi adira alakunrin ti o je omo kewu anabi suleiman cosmet mi ni won o e wa ma pe gbona je fun la fun do fun ka dayin ba ya azadi won ni gbogbo tin wi lataro ododo ni ije mi ati so nkankan la fun do fun ka alakunrin yi lo ba anabi suleiman wi pe ohun fe ri bi anabi suleiman ti ri la fun do fun ka anabi suleiman ni ki lo fe ja yonda n to ba fe fun o la fun do fun ka anabi suleiman ni alakunrin hun so fun anabi suleiman pe ohun fe mo gbo ede aja da ima ya azadi eni pa anabi suleiman gbogbo ede pata lo gbo gbogbo ede eran ko pata lo gbo o wa so fun anabi suleiman pe ohun fe gbo ede aja nkan o si po nile hun ohun lagun tan ohun lewure ohun sediye ohun laja nle amo ohun fe aja pupo anabi suleiman ni se n to fe gbo nu ko si problem anabi suleiman ni sumo bi bayi ma ti ke nti won ke lekan na ba ja tin soro oni ah wallahi mo ti gbo lo to wallahi daja yi wi mo gbo ni anabi se n to fe gbo nu salamu alaikum ma ba ti e lo bo ti gbo ede aja tan o ti rira re ko won na ti arrive o ti rira re ko ti da fohun na won ti lu bandiri tele leyin won tin bohun na ka gbada won tin gbowo ko na fun o je ma je owo ko na ba ti eje ta ba n pe ra wa lowo orukan omo orukan omo orukan o ni aye awon omo orukan se wa ri ba mo ra pa baba re o ma ta agbako ta wa ri iwo na o pada wa ri ngba hun la fun da fun ka daima ya azadi wazidi ta kun la da gibi salame wazidi ta kun la da gibi salame o ba di pa alakunrin yi o wa soro anabi suleiman mo o japa ko bere won mo o wa dijo kan aja ti ngbo ede re yi aja hun ni aja ore kan ti mo nwa wale elaku mo fe ke gbo itan yi dada aja ti nwa aja ti e wale yi wade o wa ni to ore bo ni a mo ni ta je nlele ni ki lo wa nle ta le je ogudo lawon ore to le mo pe bile ba da to ba ti ni awon to le pe ti le ba da pe afa bo ni se mo 100,000 nbe hun to ri leri phone re wa light and light contact ni kan lo kojo la fun do fun ka lo di ni ti gbogbo won lori bu ni gbogbo won daima ya azadi boya won lo lori bu ni boya won to kojo lo lori bu ni eni ko yo lori bu na me la fun do fun ka daima ya azadi wazidi takun la da gibi salame wazidi takun la da gibi salami la yente yi khayru ka bayna nasi o ba di wi pe aja nso fun aja ore re wi pe ebi npa awon oba solihin aja ni ah ko ma sin gangan le oga we ti fun wa ni nta je aja o aja olowo wa nso fun ore re wi pe ninu leta wa yi e di e kon ku kile ni to su gbogbo abi ama ti o fe soju ti o fe foju sunko omo ko pariwo olodun allahu akbar allahu akbar ah e di e ko ku oni be ni pada wa lola ngba ti o ba fi dola nkan o ti senu re ogo o ti ju e di e yi fun wa a ti je nbo toju tan ti e na kale oni ah inshallah olodun so wa jola lo nigba ti aja yi o de nijo keji to lo ba oja babo olowo ah bo ni go nje jade fun wa oni ha ko ma so nje leva oni bi ti bo oni bo ti lo tan ni oga wa gbe ediye ta so pe yo ku lola oga wa ti gbe o ti lo ta Allah
oni a o ta bo kilo le to ta so ma pe yo ku ni oni ko mo o gbo n ta wi ni oni ko gbo mo lo ti wa se to fi lo ta ediye oni o ga wa coincidence ni oni to olowo mo ta je wa ajo lo ba so fun ore re wi pe ma wori ediye yen o ga wa coincidence ni agutan kan be ti o ku lotun la agutan ti o ku yi bo ba ti ku won pin eran yeyele yele fun wa a jeun a yo ko ra o tu di lole awon aja mejeji yo mo ke ba won tin soro baba olowo ngbo nkan ti won wi bi baba olowo tu se gbo yun na o tu gbe agutan won o tu lo ta loja nigbati aja yi o tu de to bo bo ni bayi o ya ki nkan ti oni a baba ti gbe aja agutan o tu ti lo ta bo ti ta ediye oni a o si su o pe ko gbon ta nwi a so re ediye o ta a so ro agutan o ta e si su o pe ko gbo aja yi ni ko gbo nkan jora won ni tori bi won na ti ma nse tin jora won ohun o ma se ori ofe lori gba o Allah awon to bi o lo kile ona ma ran pa ma ko spring isapa ngba ta wa ngba ta wa ri je ta ri mu nko o ma ki awon eyan o ma wa nawo bayi barakallahu fik abun on sinwin ni tani barakallahu fik awon to awon mo ti e lo mo se barakallahu fik mu ke sa wa mo baba ti pon ole pon ale ni ta ba nawo akun ale si o to ba na para si wa wala ayeye re le kan na Beni, aja yi ni to ati gba fọlọrun bayi oni wa nkan ti mo tun ri nisin ni wipe ose tin bo yi awon ole nbo wa ja oga wa lole ba ma si de won pa eran kale won pa ediye kale koda won tun panu awon ti won sise Allah labi oga wa oni a eyun bo ga ba ti ku abuse buse won dana awon eran awon nkan kan to ba ku a je boga ti ko gbogbo awon omo awon eran awon agutan awon ediye ataja ti o je ti e o ti ko won travel out nu o ko won kuro nu ilu nigba ataja yo parade ko be nikankan na ko ma se nikankan le mo ajaba lole o di bi osu to tele ajaba padade nigba to gbo pe aja ohun ti de ore ti won jo nso re to mo le ti wa se njo oni mo le lo oni a nijo to wa ohun ijo keji ni oga ti ko wa travel baba olowo n gbo gbogbo nti awon aja mejeji yin so oni a o di sure pe ko gbo n ta nwi oni ko le gbo na awon eyan lohun eran ko la wa kesi sanabi olohun ta ba pe yo mo gbo nti anwi oni okay no problem ibi ti won lo mode yi oni ola olola yi aja baba olowo lo so be oni ola olola yi ma wori oga wo ku lola Allah asara ilu nbo wa gbe mi oga wa to ba ti ku dole won dana won rose mu won se rice won se pando won je fried rice won je jollof onje o san fun wa daada onje o so plus ha baba olowo gbo iku baba olowo ba dide le kan na pe assalamu alaikum wa rahmatullah era ko tori olohun popo n te nwi lati yo yin ni mo gbo o Allah e ma je nku o ba won aja mejeji ti gbo pe oga n so ede ta won so awon aja ba sa lo le kan na Allah ehe iru ewo leleyi won japa nigba naa ni baba olowo sese wa mo odo anabi suleiman lo o wa pada lo sodo won o wa dodo anabi suleiman sallallahu alaihi wasallam esa ke pe o enikan ki gbo ku re ko joko ko seni ti o gbo ku re ti o joko nu awon odo kan ku ni joni awon eyan wa nsunkun won damu ya a mo la won leyin tin saaju bayi iru kile leyi
awon asaju nbe nle won oku awon omo eleyin ni nku iya agbalagba kan lo dide oni egbe nu isohun esimu enu yen lalafia ni to agbalagba ta dagba tan so fun yin pa fe ku olohun omo mix e na ni allah bi ma tin mix e ba won eni waju ba tin lo awon omo eleyin na nu mo lo a ma se sira won ni inja si pe ko se eni to fe ku ni babo lowo yi ba ngban o toro nkan lodo anabi suleiman ni anabi suleiman o so pe ru ara fun nkan bayi allah awon to bi yin o gbo mi ni ra hatta al'an allah awon to bi yin won sin baba wa lerugu hatta al'an la fun do fun ka won pada leyin won hatta al'an la fun do fun ka ri bayi o sese bere ni alasadi la fun do fun ka daima ya asadi wasidi takulla dagimi salame wasidi takulla dagimi salame e mo le ma ni be ni olohun fe fi ediye to fe koko ku olohun fe fi die mi re ko mo ku allah o gbe ediye o lo ta allah se ogbon ni o sodiki o ri wi pe gbogbo ogbon to gbon o sori pe tin gbon ore fun o la je ntayin agunta ku kuku agunta un o ye ki won fi die mi re ni o gbe agunta o lo ta la je ntayin ogbon ni o kare laye o fe ko waste so wa ri nisin gbogbo awon to gbogbo nkan to ye ko die mi re un ohun ni o ti lo gbe ta ohun nisin iwo na ni ku kan bayi ke se yin commander o la yanta yi khairu kan bayna nasi ma ti ni ku kan be la lakunrin hun ku o afa o gbe kuru je lowo ebora le kan na la yanta yi khairu kan bayna nasi sajidil khaliqi ila al amal la yanta yi ko ni ta fun yin lai lai khairu kan bayna nasi ore yin po lodo awon eyan e dara lana kuko e toto e dara lana kuko la ya nte yi khairu kan bayna nasi o ma te pinle fun la gbo agbegege e pinle bi biscuit fa awon eyan gbo e lati gbo na o la ya nte yi mo ro pe mu bi file kan lowo tene ka wa na sign awa na need ile na o khairu kan bayna nasi e to o lo si ma fun yan nile ni la ya ntayi ibi ati mu nkan yo gan nke egberukun be bi e ba se bo ba je si pe le yo kan le nini e ni bi ta fa pe fe mu yan ibi to po de hun ko ni taku sibe la ya ntayi khayru kabaina nasi bi sajidil khaliqi ila al amame bi sajidil khaliqi ila al amame aba la sadi e mo bo bayi gbogbo lori re aye ko ba na ka taya si won bi sajidil na eja na ka to da si won na ka ta ya to da si won fine pupo fine pupo handsome man ora o gba wa ta nikun ibi ba se pe dna le wa nu one pack la man ni le wa ko